pé a fẹ́ bẹ bàbá wa Igboho ṣá kó dìde sí ọ̀rọ̀ Igbominan ní Igbominan níbí ní baba ńlá ó di ìlú kan ní àwọn Fúlàní ajínigbé náà ti parẹ́. So a fẹ́ bẹ bàbá wa Igboho ṣá àti iye kí ló kọ iye tá a fẹ́ fi ìyá wa jẹ kò gbọ́dọ̀ kú Sọlá kò gbọ́dọ̀ kú Akérògùn ti ọ̀rọ̀ Igbominan olóyè tuntun tó bọ̀ lọ́nà tí lábẹ́ aṣọ rẹ̀ ọ̀rọ̀ Igbominan ká ṣàánú wa nílẹ̀ Igbominan o ká gbà wá lọ́wọ́ àwọn Fúlàní agbénipa wọ́n ti run gbogbo ọba ńlá tán a sì ní fẹ́ ní ọjọ́ ìjẹta àbí ìjẹrin ni àwọn Haúsá wa tí wọ́n kó àgbàdo lọ sí Kwara tí wọ́n fẹ́ lọ tà ni wọ́n yìnbọn pa wọ́n pa ọlọ́dẹ wọ́n pa dírẹ́bà wọ́n yìnbọn mọ́ àwọn ọmọ wa lórí wọ́n yìnbọn mọ́ wọn lápá. Ọlọ́run jẹ́ kó wọlé. Ọlá bàbá wa Igboho ṣá àti kò gbọ́dọ̀ kú kò jẹ́ kí. ẹ bá mi subscribe sórí YouTube channel mi ọ̀fẹ́ ni ẹ kàn tẹ subscribe ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ràn wá lọ́wọ́ lórí péjì wa àkáǹtì nọ́mbà wa nìyẹn ń sàlẹ̀ kò ní bàjẹ́ fún yín.